rahmatullahi wa barakatuh. Ella boru, ella boye. Alleluia. Emi omo yin na ni Dr. Omo Oduagba. Mojuba koda, mojuba seda, mojuba lowo Eledumare oba to ni kokoro aye lowo. Mojuba lowo eyin agbalagba, eyin te Eledumare gbele aye lowo, mojuba lowo Olubikin o. Osan Bikin o. Mojuba lowo Eledumare. Mojuba lowo eyin agbalagba o. Mojuba lowo baba mi ra mi osun Olale, mojuba lowo baba mi to bi mi lomo o. Et maman, il y a un docteur Moduagba. L'on est moualoné, là tu vois, bon, il y a un isa kati en peni ogon akko e yono. Ogon akko e yono, akko e yono, to da ju da da moua la tu vois, fouye l'oné. Et ma bambe kalo. Fouye, wati, oba e se dara koma YouTube channel, yi foun ba koko. To jè kwe yobo ya fido yi ni, l'on ne kofisi, ala bakpa de channel ni wa. Subscribe sur YouTube channel yi. Ele yo le jako pe re lata ri wupe taba fi se miran kale wa le di anfani e. Mo si ki ayin ti ati n bara wa bo ti pe. Mo kiyin pupo o. Ayin eniyan mi yo wu mi. Ti ise ti won fe fi kale yi ta o ba ko sile lasan ta ba spinyanju e wo. Yo se kini yo wu mi ta ba se ise yi ti ko se wipe a kan ko kale lasan ni nitori wipe ako eyonu yi je ise kan to ni agbara pupo nkan to ba tin pe ni ako ka si mo pe nkan to wa oke gidi gan ni nkan to pepere pere to du ori daada ni bo se je na mo wi e ako eyonu ni. Qui l'on connaît, yon no gagan. Et ma bame kalo. Et bobi mo se man so, et yon no y gagan on yon ba ou gon. Abe ak bome. Et yon no gagan yon ba ou gon. Pi fatia. Bo se dia ou ba ni nou alukuri ane. Ina ni e yon no, lo dia ou ba ni nou gon le Yoruba sise. Eyin eniyan mi gbogbo igbiyanju ta ba mo gbe nle aye ta wa yi eyo nu ni eje ka eni eje ko mo bo si waju nitori wupe gbogbo ise kise to ba wu ka mo lo to ba tin be eyo nu lara wa eleyi yo mo fun ise na ni agbara lati le je ko se bi a se fe bi a ba nlo eyo nu eyan mo ri owo. Peyan ba nlo eyonu omo araye a ma dari re sodo eniyan peyan ba nlo eyonu araye o le korira eniyan eyonu je gbogbo ni se ni eyonu ninu aye ta wa yi pe eyonu ba wa lara eniyan o da ko je wipe e lo si ibi kan ti won ma le gbogbo eniyan danu eyan to ba ti ni eyonu lara ta ba tin foju kan oni ah eyan duro ntin e mo lo ire o mo fire o mo fire ire o mo je teyan eyo no dala o da gidigan e je ka lo se bawo ni a o se se e mo ba mi ka lo e lo ba mi lo wa ewe origin ojo ni ke jaja e ba mi wa ewe ewuro ojo ni ke jaja ta ba si ri tojo ko sa je tusu ti o ti gbe o to si lomi lara enikan bi mi lere wi pe omo Oduagba kilode ta fi ma nso pe awon ewe kokan ojo ni e je nson to wa ni die fun yin gbogbo nti a ba lo nkan ta ba lo ojo fun eyo le fi we nkan ti o ba tin dijo keji taba si eyonu taba lo ojo fun ojo taba lo ise yi na ni eyonu no bere si ni sise nitori pe nko ojo la lo fun ise no si mo sise lo ojo sugbon to ba di wipe a lo nkan gbigbe ta o mo gba to ti di ise to ba tin jo mo nkan ta ba ni ka lo ke lo nkan tutu te ba tin lo nkan gbigbe fun ko le re o bi won si ko ma tete sise daada ko je pe wa o le je pe te ba to lo setan le wa ye to mo ese mo ri sere die die
ṣùgbọ́n nǹkan òjọ́ a ò lè fi wé o nítorí pé omi tó ń bẹ láre ewé gan oníṣẹ́ tó ń ṣe o ẹni tó bá ti gbẹ omi ara rí ó ti gbẹ o ẹ lè fi nǹkan òjọ́ wé o ẹ já lọ. Ewé oríjìn òjọ́, ewé òwúrò òjọ́, ewé lára funfun, lára funfun tá a mọ̀ sí lá tàbí lára funfun àti pupa kóná jẹ́ òjọ́. Ewé ìyálóde funfun àti pupa kóná jẹ́ òjọ́ pẹ̀lú odidi atari kan pẹ̀lú odidi òkété. Òkété yìí tó bá ṣe é ṣe tá a bá lè rí èyí tí wọ́n pa lóòjọ́, tá a bá sì rí èyí tí wọ́n pa lóòjọ́, ká sà ti rí èyí tí ìfunnu rẹ ò tí ì jẹrà tí ò tí ì pẹ́ lórí igbá púpọ̀. Tí ìfunnu rẹ bá ti jẹrà kò wúlò mọ́ o. Àbí yá ká wo lè ra tòjọ́ ká bá wa pa tàbí ká ra èyí tí ìfunnu rẹ ò tí ì jẹrà tó jẹ́ àpò òkété pẹ̀lú odidi atari mẹ́ta pẹ̀lú ọṣẹ dúdú tàbí ọṣẹ funfun èyí tó bá wù wá pẹ̀lú àdó sẹ́rẹ́ ẹyọ kan. Báwo ni a ó ṣe ṣiṣẹ́ yìí? Ẹ mọ bá mi ká lọ. Nígbà tá a ti pa òkété yìí bóyá apá ni bóyá aṣèrá náà ni tó ti pa kábẹ́ ni ẹ jẹ́ ká mú òkété ẹ jẹ́ ká fi tẹ́lẹ̀ ìkòkò tuntun. Ẹ jẹ́ kó ewé oríjìn lé lórí kéwé wúrò tẹ̀lé kéwé lá náà tẹ̀lé kéwé ìyálóde náà tẹ̀lé. Nígbà tá a bá ṣe àwọn nǹkan wọ̀nyí ká wá ẹsẹ̀ kó àtàrò odidi mẹ́ta lé lórí ẹ jẹ́ ká farabalẹ̀ jó iṣẹ́ yìí. Tá a bá jó iṣẹ́ yìí ẹ jẹ́ ká mú ẹ jẹ́ ká tún lọ ẹ jẹ́ ká tún lọ. Tá a bá wá tún lọ ẹ wá mú ìdá kan ẹpin sọ́nà méjì ẹ mú ìdá kan ẹpò mọ́ṣẹ ẹ mú ìdá kejì ẹ dà sínú sẹrẹ sẹrẹ tó bá tóbi kan ní sẹrẹ tó bá ní ńlá níwọ̀nba àbí dèdè tó bá lè gba iṣẹ́ náà. Lẹ́yìn ìgbà tí ẹ bá ṣe eléyìí ẹ mọ̀ jẹ́ kí ìdí ọṣẹ yìí ẹ mọ̀ jẹ́ kó kalẹ̀ lẹ́yìn ìgbà tó bá ti wà nínú ẹ̀ tàbí kí ẹ fi nǹkan wé ká fi nǹkan wé kòkó yí igbá yìí nídìí tí òfin ní fi ìdí ẹ kalẹ̀ ó da ó ṣe kókó. Ẹ jẹ́ ká gbé iṣẹ́ yìí pamọ́ àti ẹbù yìí àti ọṣẹ yìí ẹ jẹ́ ká gbé sí ẹ jẹ́ ká ra bóyá lọ́ọ̀dù ni ó yè jẹ́ sínápù ni èyí tí ẹ bá nífẹ̀ẹ́ bójú oríjìn ni ẹ jẹ́ ká gbé iṣẹ́ yìí lẹ́gbẹ̀ẹ́. Tá a bá gbé iṣẹ́ yìí lẹ́gbẹ̀ẹ́ fi kalẹ̀ fún ọjọ́ mẹ́ta ẹ ò jẹ́ ká mọ wẹ́ ní àárọ̀ kùtùkùtù ká tó sọ̀rọ̀ sí ẹ̀dá ènìyàn tá a bá sì ń jí lórí bẹ́ẹ̀dì bá ká tó lanu kíyàn láàárọ̀ ọjọ́ tí ẹ bá ti gbàgbé tí ẹ bá fi lè kíyàn láàárọ̀ ẹ mọ lò mọ́ o ẹ mọ lò mọ́. Ẹ jẹ́ ká bu ọṣẹ̀ yìí sórí kẹ̀kẹ̀ ẹ jẹ́ àwẹ̀ pẹ̀lú ìwúre tá a bá ti ń wẹ̀ tẹ wọnú ilé ẹ dẹbu yìí sọ́wọ́ ẹ wúre sí ẹ dà sẹ́nu ẹ fi ọtí tẹ̀ra sí ẹ fi lò ó ẹ já mọ lò ó bẹ́ẹ̀ mo fi ọba dání wáyé búra fún yín. Bí òṣìṣẹ́ bá ń lò ó níbi iṣẹ́ ara wọn ò yọnu débi wípé owó olówó nkéninkan ò mọ gbé fún yàn iṣẹ́ tó kọ́ akọ ìyọnu tó kọ̀nfàmù ni kò jù báyẹn lọ ẹ lọ ṣe kẹ fún mi lábọ̀ àbí kẹ fún ilé lábọ̀ lábẹ́ kọ̀mẹ́ǹtì yìí kọ̀nfàmù ni èmi ọmọ náà dr. Mọ̀dù àgbà ó dìgbà.